Africa Content TV. Látayébáyé bẹ́ẹ̀ bá ń ṣèpàdé lọ́balọ́ba ní gbogbo ilẹ̀ Yorùbá Ìbàdàn ni wọ́n ti ṣe ṣé mo purọ́ ni ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn àwọn dìndìnrín èèyàn àwọn ọ̀dẹ̀ èèyàn wọ́n mọ̀ pé Ìbàdàn gbàyè wọ́n pè é yẹn ni wọ́n gbàǹgàjìánú gbogbo wa. Ṣèyí ọmọ Mákindé o ọ̀rí Ṣáídì ọmọ Fìjàbí ó yá jẹ́ ń wáyà ní bàbá ẹ̀yìn Sòkúdolú òjé ọmọ arọ́tiwẹ̀ bí òjò èmi torí òye ni mo yà lẹ́yìn o Mákindé o sọmọ pàwọ́ ẹja lọ fún mi òróyè ìbẹ̀jẹ̀ mo torí àdé mo délé yín àwọ̀ ajá lẹ fún mi òróyè ìjẹ ẹ̀yin pítí ajá ọmọ apàjá fún ẹni àwọ̀jẹ tó ń pẹ̀tù tó kú ajá náà máa rọ́ọ̀tì wẹ̀ bí òjò. Òye tó ní ìpẹ̀tù Sòkúdolú òjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò. Ọkùnmọdé. Ọmọ ọlọ́mẹsẹ̀ ni wọ́n o, àrídìí ògbólógún mòròyìn ogun bàrà fàgbẹ̀. Òṣónú ilé ògbà lọ àlọ́ ògbárò. Ìlàsà òbómi tútù rẹ̀. Èmi ló lómi tútù fẹ́ fi ìlàsà ṣe. Èmi ò ní ṣàlọ́fẹ́ ni tí ó bá gbọ́ tẹ̀ èmi Sòkúdolú òjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò. Ilé ọmọ abúnibúni abẹ̀rẹ̀ ébú wọ́n ti ọmọ arínirínì abẹ̀rí gbóyẹ̀gẹ̀ ilẹ̀kẹ̀ òjò wú ti gbàṣẹ gbóngbóngbó lẹ́nu abúni mọ́ olóúnjẹ ara òjé tó ní. Ọmọ Mákindé o ọgbọ́n bí wọ́n sì ń koríki bàbá rẹ̀ ọmọ ẹ̀yìn kan ti pọ́n lóde òjé lé Mákindé tó ṣe pákùnrin ọkàn lé bàbá tó bí ọlọ́mọ. Ìràwọ̀ àkántì rẹ̀ lẹ̀ obìnrin ọ̀sà eégún ni ó kọ̀yìn ní pópó iye mẹ́tù pàkàtì bẹ́ẹ̀ ni ó hẹ́ra wà. Ìyá gẹ́lá òjé ṣebí ni ó fọ̀pọ̀ ẹ̀yìn náà wà nù lé pìtì ajá ọmọ àpàjá fún wọn láwọ̀ jẹ bí bàbá yín bá ń dára lógúnlógún sọ́mọ pé kì í ṣàṣọ àmúgbẹ̀yìn bàbá yín ni bí bàbá yín dófì lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣé máa fẹ́ kí n ṣàṣọ àmúgbẹ̀yìn bàbá yín ẹ béèrè pé kí n láṣọ àmúgbẹ̀yìn bàbá yín àwọ̀ ajá òun láṣọ àmúgbẹ̀yìn bàbá yín jàjájàjà wà jàjà ṣòjẹ́ bọ́ọ̀lù wọ̀ ò ní jàjà mọ́ ọ̀jàjà láàmú pé yín bó bá dọ̀la tó ń pè tuntun kú ajá náà máa rọ́ọ̀tì wẹ̀ bí odò. Akagbe olóòjé ọmọ alátiwẹ̀ bí òjò. Ilé ọmọ jajajajajaja ilé ọmọ búnibúni abèbú wọ́n ti ọmọ fẹ́nifẹ́ni abìfẹ́ mọ̀ràn ìmọ̀ràn yìí òṣónú ilé ọgbà lọ ẹ má fẹjọ́ Àkàngbé ooo sani tí ò fẹ́ràn rẹ nínú ilé ọmọ pìtì ayọ̀ ọmọ apàjá fún wọn láwọ̀ jẹ aṣíwájú ni ọ Ṣèyí Mákindé ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tọmọ kékeré tàgbà lọ́fẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ wa. A ní torí kíni wọ́n ní Ṣèyí ṣe tuntun nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wálé ẹ dákun ẹ wálé o ẹ máa wò mí níran nítorí ọmọ Mákindé sọ̀rọ̀ tí wípé ìsìn kan ń bẹ lóde òjé bàbá yín ìsìn kọ ìsìn oṣó bàbá yín olóje ó ní sìnkíní ṣe tó lè so ìsìn nítorí ẹ̀gà ó nítorí òròfo torí ìwọ́sọ̀wọ́sọ̀ olórí ẹ̀yẹ ni bàbá yìí ní sí bọ́ ọba lè sọ́sọ́ ìsísọ tán ìsísọ mẹ́ta péré ìsìn ọ̀hún ọ̀la bàbá yìí ní sí kíní ṣe tán lè là ìsìn nítorí ẹ̀gà ó nítorí òròfo torí ìwọ́sọ̀wọ́sọ̀ olórí ẹ̀yẹ ni bàbá yìí ní sí bọ́ ọba lè là ọ̀la ìsìn làtọ̀ ọ̀la mẹ́ta péré ó mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní bàbá yín bá nínú ìsìn níjọ yẹn àkọ́kọ́ ẹ bá dẹ ẹ̀kejì ẹ rí ẹ bá bàbà ẹ̀kẹta lẹ bóje èyí tẹ́ ẹ bá dẹ nínú rẹ ó lẹ lọ fún olódì làwọn fi jẹ́mọ̀ dẹ̀rẹ̀ sà gbélé pọpọ́n
ara náà bọ́mọ elépo rẹ̀ dẹ́ ojú omi èyí tẹ́ bàbà lẹ fún ọlọ́ba ọ̀bẹ̀dù ọmọ ayínkíní bọ́mọ lẹ́nu ọ̀bànjá ọmọ ọ̀rọ̀ lọ́ba èyí tẹ́ ẹ bójé òní bàbá yín mú pamọ́ sílé lẹ́yìn fi ń jẹ́ ara òde òun pétutó kú àjà náà. Gàbẹ́ wọn oníjòrò fó. Ìjà olóòjé kú wọn mú tàn ẹ̀gà méjì wọn mú bọnu sòkúdò olóòjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò. Ọmọ ẹ̀yìn kan ti pọ́ lóde òjé ilé. Èyí tó ṣe pọ́kùnrin òkọ. Ìràwọ̀ kan ti rẹ̀ lẹ̀ obìnrin òòṣà. Ṣáìdì sọ̀ ń gbọ́. Ẹ̀kún ní ọkọ̀ ní pópó iyemẹtu pàkátì bẹ́ẹ̀ ni ó era wà. Ìyá ẹ̀gbọ́n ẹ̀là òjé ni ó fọ̀pọ̀ ẹ̀yìn náà wálé. Pítí ajá ni wọ́n. Ọmọ apájá fún wọn ní àwọ̀ jẹ tó ń pẹ̀tù tó kú ajá. Ọmọ Sàkìtì wọ̀nyí Sàkìtì wọ̀nyí ọmọ Sàkìtì lásán ọ̀gbárò lẹ́jẹ̀ ọ̀rí ọmọ nàkú abojú pupa ẹ̀yìn lọ́mọ ọ̀gbárò ọ̀ní sàlọ̀ fẹ́ni tí o bá gbọ́ tiẹ̀ sòkúdò olóòjé ọmọ arọ́tíwẹ̀ bí odò gbóná bá tún wá dé ọjà ọba. Tí ìṣẹ̀lẹ̀ ya bàbá rẹ̀ mo morúkọ wọn ṣé kí n tún sọ ìyẹn ló lópin ara òpòjò sọbọyọ ké ni wọn máa rí kéèyàn gbọ̀ngàn òjò láàrọ mi wẹ̀ ní àròlùkìlódé. Olú ṣàgbọ́yọ̀ kẹ́ ọmọ oníkẹ́yìn dẹ̀dẹ̀ ẹ̀ ṣàmófodé mi ṣàkànrí ọ̀jẹ̀ atátọ́ igi ìgbójò ní apàlùkà igi lóhùn kò gùn bẹ́ẹ̀ ni òkúrú kò ga kò bẹ̀rẹ̀. Kò jẹ́ kí kòjò àtòrí ó ti mú gbé olówó di gógó. Ta ni ó wá bá mi dé gbòjò bó bá dọ̀la ọkọ ọmọ apájá fún wọn ní àwọ̀jẹ ẹ̀là mọ́kò. Lọ́gbìn ara odò gbolúkẹ́ sólè ìyá bàbá rẹ̀ ni. Ògbìn ara ògbòjò sọ̀bọ̀yọ̀kẹ́ ọmọ àríkẹ́yàn gbọ̀ngàn òjò làárọ̀ mi wẹ̀. Nílé arọ́lú òní mi òjò ọmọ arọ́lú owó ọlá mi òjò mo dọ́gbọ́n yọké òjò jẹ́ kí n rágọ́ mi rè é jó jíjá dòdò dá jẹ́ kí n rágọ́ gbèrú ni ọmọ ẹni kí ẹ̀yin ọba òróró lọ́nà tẹ̀sà ọmọ ọ̀rẹ́ pa mí ọ̀rẹ́ là mí ọ̀rẹ́ ní ń gbégbá àyùn lájà mo rékété mo gbégbá owó iwájú olókojò ìgbẹ́gun ni ẹ̀yìn olókojò ìgbẹ́gun ni ọ̀tún olókojò ìgbẹ́gun ni òsì olókojò ìgbẹ́gun ni mo wòkè mo wò sàlẹ̀ ọ̀rí Mákindé o ń rí bí ó kẹgbẹ̀rún egun sí ọ̀sẹ̀ kó ká lọ lé bàbá mi kí n má rí Musa wẹ̀sà òpin mo rẹ̀yìn ọ̀rùn yá fúnká. Olóògbé ṣèbẹ̀lẹ̀ tá n fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣàmófodé mi ṣàkànrí ọ̀jẹ̀ ògbé ológbò Yorùbá Bájídé ọmọ akọ́ńké bí ẹni pọ̀ ọmọ ọkọ̀ nǹkan sọ bá bẹ́wì ilẹ̀ṣà. Ọkùnmadé. Tó ṣe bí ké. Ike kọ́ ṣe bóun àmúṣe yẹn ni. Ike mi ò ìjọ tọ̀yà ẹ má ṣe gbé mi fọ́yà. Kọ́ńdú ẹyin mi ò jọ tó ṣà. Ẹ má ṣe gbé mi fún ṣàláwẹ̀. Ó tó àní lọ láìkí ọba Ìbàdàn. Ẹni tó gba gbogbo wa lálejò yẹ ká dúpẹ́. Àkànmú Abdulrasheed Àkànmú ọmọ Ládọjà Ìbàdàn. Adéwọ̀lú tán ṣe bọ́lá ti tán. Àkànmú aláòtán lásìkò sẹ́yìn rẹpẹtẹ olùpọ̀ aláìlú ni wọ́n mọ mo lé tètè mo mú jọba mo fàlàlà méjò yé mọ̀ jẹ́ òpèrè ara àròbá ìgbàjọ́ ìgbàjọ́. Olùpọ̀ aláìlú ọmọ mo lé tètè mo mú jọba mo fàlàlà méjò yé mọ̀. Èèyàn tó ń ṣolúpọ̀ pẹ̀lẹ́ wọn lówó wọn bímọ. Ńlá olùpọ̀ aláìlú ọ̀yádolú jẹ̀gbẹ́ àìjílòdà nígbàlẹ̀. Bọ́lájókòó lọ́yà ń jẹ́ ọlá òrèbí kan yá níyọ̀yà lẹ́nu ìjẹ̀gbẹ́ ikú dàmọ́ láì ní afárànwọ́. Ọkùnmadé. Ẹ̀jẹ̀ ń fẹ́ ya lóde epo. Bẹ́ẹ̀jẹ̀ ń fẹ́ ya lóde epo. Ẹ̀jẹ̀ ń fẹ́ lẹ́mọ̀nà lọ́jà. Bẹ́ẹ̀jẹ̀ ń fẹ́ lẹ́mọ̀nà lọ́jà. Ẹ̀jẹ̀ ń fólóbì níyàwó. Bẹ́ẹ̀ bá jẹ́ ń fólóbì níyàwó. Ẹ̀jẹ̀ ń bọ́ lọ́yàn ọjà rúkẹ́. Bẹ́ẹ̀ bá jẹ́ ń bọ́ lọ́yàn ọjà rúkẹ́. Màyà rọ́jú màmá wo pélé ojú ọ̀yà ògùdùgùdù àóbìlù àwọn ọ̀jẹ̀ṣà. Mo dúpẹ́ lọ́wọ́ Ṣèyí ọmọ Mákindé ó tún ti ṣe bí tí í ṣe mí àtọ́rí ẹni tí ó sùn ṣe ni bó lórí burúkú wọlé rẹ̀ yóò do lórí ire bó ló ṣe èèyàn bá dẹ̀ wọlé rẹ̀ àdé èèyàn pàtàkì èmi ò rẹ̀ èèyàn tí ó wọlé rẹ̀ kó mọ̀ sórí ire Ọ̀yádolú mo dúpẹ́ o bàbá mi
bàmí ọ̀yá dọ̀sìn ọ̀yá sọ̀rọ̀ pèké bí ẹni rẹ̀gẹ̀ ẹ̀yìn lọ́mọ kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́yà gùn délé ra ràkúnmí lọ́yà lọ́gùn dókè òyì ẹ̀sìn ọlọ́yẹ lọ́yà lọ́gùn délé epo làáfi polúpo kòkó bí ẹni pọ̀yà Ṣàngó ìwọ lọ́kọ́ ìwọ làlè ta ló ń dọ̀yà ajá Ṣàngó lóní sẹ́rẹ́ ọ̀rẹ́ ọ̀yà pẹ́rẹ́ bí ewé bọ́ ọ̀yà kòrò bí ọmúsàn lọ́yà ẹ̀yìn lọ́mọ ọ̀rẹ́ ọlọ́yà dolú ọ̀yà tinúkẹ́ ọ̀yà sẹ̀rẹ̀gbẹ̀kẹ̀ lérí ẹ̀sìn olùkó máa jẹ ọ̀yà máa jẹ ẹ̀ṣẹ̀.